kò má ní bàjẹ́ o, kò má ní bàjẹ́ o, àṣà Yorùbá wa kò má ní bàjẹ́ o. Mo ní kò ní bàjẹ́ lágbára Elédùmarè. Gẹ́gẹ́ bí ìṣe mi mo tún ti dé o, ẹ̀yin olólùfẹ́ ètò yìí. Mo tún ti kí yín lẹ́nìí gẹ́gẹ́ bí ìṣe wa. Àní lórí ètò àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Eléyìí tí a ní kò gbọdọ̀ kú bẹ́ẹ̀ ni kò gbọdọ̀ parun. Àní ẹ jẹ́ àjọ gbàṣà ilẹ̀ baba wa lárugẹ ká fàṣà aláṣà sílẹ̀ nítorí wípé ilé baba ẹni ó ṣe kókó. Wọ́n ní ọmọ àlè èèyàn ní fọwọ́ òsì ló fi ń júwe ilé baba rẹ̀. Àwọn ọmọ Odùduwà mo ní báwo la ṣe ń ṣe àṣà ilẹ̀ Yorùbá sí. Ìdí nìyí tá a fi ní ká máa ṣíra wa létí. Ìdí nìyí tá a fi ní ká máa ṣíra wa níyè. Ìdí nìyí tá a fi ní ká máa jẹ́ kí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá kó máa tẹ̀ síwájú. Lónìí mo dá sọ́lọ́ Ayọ̀ Ọládùnjoyè. Mo tún ti mú ohun àrà tuntun dé o. Èyí tí ó máa ṣèmi àti yín ní kàyéfì tí ó sì máa jẹ́ ìyàlẹ́nu fún wa. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àwọn ọmọdé kékeré kan ń bẹ tí Ọlọ́run bá mi fún ní ìmọ̀ àti ọpọlọ pípé wípé kí wọ́n máa mọ̀ nípa àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ bí a ṣe ń fi àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá tá a fi ń júbà fún Elédùà ọmọ àrè. Tó bá rí bẹ́ẹ̀ àtèmi àtẹ̀yin, mo ní ẹjẹ́ àtúnjọ rìnrìn àjò bá a ṣe jọ máa ń rìn lónìí. Kájọ lọ fojú wo ìran ọmọdé kékeré jòjòló kan tí Ọlọ́run ọba mi lò láti fi ohùn àti ẹ̀bùn tí Ọlọ́run ọba mi fún láti fi ṣe ìjúbà Elédùmarè lórí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Mo dá sọ́lọ́ Ọládùnjoyè ní pé ẹ má sùn ẹ má tó gbé ẹjẹ́ àjọ rìnrìn àjò náà ó yá kájọ máa lọ. Ṣèbà kó dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run, ìbàràbàwò di Ọ̀yọ́, kíndìnrín làwọ̀ Ìdẹ̀ta, ọ̀bẹ̀kẹ̀ sáwọ̀ Òjìgbẹ́, làwọ̀dẹ́rẹ́ làwọ̀ Òmójúbi, òǹṣẹ̀rẹ̀ àwọ̀ Elégùdù, ṣẹ́ làwọ̀ Àtìbà, ṣẹ̀kúndà làwọ̀ Ọ̀rànmíyàn, Elésì làwọ̀ Ilé Ọ̀yọ́, Ẹ̀rìnmì làwọ̀ Òdì Ọ̀wọ̀, ìbọ̀gámù ará Elédùmarè, ìbà dẹ́ṣẹ̀, ìbà làṣẹ, ìbà lọ́wọ́ ẹ̀yìn àràmùjà tí ń kọ́ ọmọ ní fún ojú àlá, alára mo ṣèbà, ajẹrò mo ṣèbà, ìbọ̀ràngún lèlà, ọmọ àfihàn sọ̀rọ̀ lónìí ló lè sùn, ẹ má jẹ́ kó hun mí o, àdáṣe ní òun ní ìbà kínkín hùn nìyí. Mo ti ná bìíní kí n tó dolówó. Mo ti ná àdá kí n tó méjìgbò kóró. Mo ti ná bẹ́ẹ̀rẹ̀ jà kí n tó dá stókàn ìrìn kẹ̀ẹ́ dẹbúra bí ọba. Wọ́n dífá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tí ń sáwó lọ sí ìlú Ìrànjẹ́. Wọ́n sọ pé ẹgbẹ́ ló ní kẹ́mi tèmi gbọ́ sítowó. Wọ́n ní èrò ló ní kẹ́mi tèmi rò sítọ́là. Wọ́n sọ pé Òṣùmàrè kò ní yọ kó wà òjò mọ́sẹ̀. Àfọmáwo ẹ máa tẹ̀lé mi ká lọ. Àtẹ̀yìn tẹ́ ń gbọ́ mi lórí ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì, ojú yín ò ní fọ́ o, ẹ ní tẹnugbó lọ bí ìgbálẹ̀, ẹ máa tẹ̀lé mi ká lọ.